ẹ tún mọ́ kí bàbá ọlọ́jọ́ bíi tòní. Happy birthday to you. Òní ọjọ́ 14 ìyẹn nínú oṣù kẹsàn-án. Many happy returns. Ó ní bá mi Ọ̀jẹ̀túndé Olúdélé Emmanuel náà máa ń sọjọ́ bí wọn lọ́dọọdún. Ọmọ September ọwọ́ yín dà. Lọ́dún ìtú ti kò láyọ̀ a bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Bá mi Ọ̀jẹ̀túndé Olúdélé Emmanuel. Ọmọ wọn lọ́dẹ òmu. Ọmọ ajíbọ́rọ̀ nílé ọmọ ajífọlárẹ́rà. Ọmọ àlè bá ọ̀tá ọmọ adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòtítọ́. Ọmọ akọ̀ má gbọ́ tèké. Ọmọ adúró gbọ̀n nídìí òdodo. Ọmọ àràbàlù tí ń bẹgbẹ́ rẹ̀ lẹ́rù. Ọmọ omi ńlá tí ń tẹrí ikí lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bàbá Ọ̀jẹ̀túndé Olúdélé Emmanuel. Happy birthday to you, long life and prosperity. Igba ọdún ìṣẹ́jú kan ló máa jẹ́ fún yín bàbá o. Bàbá ó yẹ máa sàmí pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí ní sowú. Àtẹ̀pẹ́ ńlẹ́sẹ̀ tẹ̀nà níre báyìí náà máa ń sọ̀rọ̀ àtàrí bàbá. Lágbára Ọlọ́run ẹ ṣe tọdún yẹn ẹ ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí í ṣe baálé ọ̀rọ̀ o. Àwọn jínigbé ò ní jí ń gbé àwọn tó máa ń sì yàn ta ò ní tì yín ta o. Ẹni tó ní kí n ni mọ́ mi Mrs. Olóyèdé not my power ló ní kí n máa kí yín dáadáa wípé happy birthday to you, long life and prosperity. Ẹ wá má gbàgbé wípé mi ò lóúnjẹ méjì, ẹ̀kọ àti ilá lóúnjẹ tèmi o.